abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la si ri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi bi iwo ba gbagbo emi so aso tele aye re adide ni oruko jesu aye re adide olorun wa be aye re wo ni o ni ojo isemi loruko jesu aye re ma gba isemi o kan re ma bale yari anu gba o ma dara fun o loruko iwa owo olorun olorun aya olenu ogo re ajade irawo re ata wa de se bi oba jesu oluwa wa oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni gbaremu idobi airport area ni ilu Ibadan igoroju la papo o ti ya baba sebi oba wodo egbira so ti alabara fire for fire open e crusade lele yi o Olorun to po ni pa to si lagbara loni ojo isinmi gbogbo e to ba gbagbo amire ni monedo loruko yi wa yo wo olorun imale olorun alaye oya ko yi oka ori anugba yesu oluwa wa loruko jesu wa ri anugba ti wa pe aku ojo isinmi loruko jesu a ma ni isinmi ayo brojide salafia lo wa se dada loji adupe lowo olorun a mo ti wa labala la bo se rinu o ba mi wo eni akoko to wa nbe to aposu eni olorun to je ni akoko falatu ni olorun soro igba pade to ni lojo ala ohun olorun ateni kan jo nlo ninu orin aju kan ni leni yen wa nawo ibi kan so npe so ori be yen ona mejeji to wo yen goolu yi tan pe ni wura ohun lo ko be o de taji sibe ta ba fe ba ni rin aju o ye kawo ni ti ya ba lo tori pe ala ni wa laye apa ni wa laje e we ni barin o aye soro ala re so fun o pe iwo nti e o ma be yan gidi pade ti yo mo rin rin ajo to ma fi ona ogo han o gol tumo si ogo ago tumo si ogo awon kan won yi la gboro mo itumo re so o ma nawo ti ona ogo yo fi han pe ona ogo ni yi nitori na olorun lo ko o de ti so fun o de ti mo tele yi pe nipa eniyan ni iwo yo fi je eyan yo de dara fun oloruko jesu e ti o fo na ogo han o ni me se yo de dara fun o ba wo lo mi eni olorun lo bere lo ni eleyi o so fun dede baro wo ninu church ni daju ohun ati mo bi ohun iye baba ati iya re loji olori ijo yen oni baba re wa ku ohun jade won gbadu afo ngan tinu tinu oni ba won to se nlo le oni daddy awon ati mo bi ohun to ke ohun dada bo se ran ice cream fo ohun na tun ra meat pie fo ohun won sa toju e loju alai bi pe ko me ti pada saye ni ibi lo taji sisa alaye to sona iranse olorun kan adide fun irajo re ohun ati iyawo re yo feran re bi pe awon ni o to titi wa fi de inu ola nitori na iranse olorun to ba feran re tete faramo daada tori pe nipa se re lo dide nipa se iranse olorun
ni won yo je eyan loruko Jesu wari anuba amen ba wa jabe leta si ranse ni o atori ohun la won jo wa ni bi kan o loko yen wa da bi awon oke gogoro to da free wa sale o lo wa so fun won pe o se jagun bi iwona o lo wa da leyin pe eh o se se te eyan re jabo o ka mo sere ekele o ni be won lo n taji si now o pin si meji kogun oke yen ta ba mo ko lewu ore kan abi enikan o ma to sona to je pe o le gbe yan de bi giga sugbon ti to ni ba ti waye lo ba iranse olorun kan to sona ko to gbe igbese na tori pe o ti igun alaare o so fun o pe o lewu tabi o lewu iwo pa pa o le se ko je pe iberu ni opolopo ona le yan le gba to le so dorola to le gbe yan doke sugbon to le mu ewu dani tabi to le bo ko je to tori na ko ki esara sugbon ti oro yen ba sele ko wa ise olorun fun itoni loruko Jesu ni sina amen wa gbadua gbogbo to ngbo mi loruko Jesu oluranlowo ayan mo re o ya lo pade e amen Jesu oluwa wa amen e mo ti de oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo mo ti de oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o la la ba emi awon woli agbara israeli gbogbo en ton gba mi ejo isame mo bu obi woli olorun olaye mo so aso tele igbese ogo ti aye re o fi fohun o ya lo gbe loruko Jesu eni omo ologoda emi gbadura loruko oluwa aye re ma dide aye re adide aye re adide o ma dide o le se ni oba Jesu oluwa wa amen e mo gbagbe pe oro Joseph la nbabo mo npada bo ni oro Joseph sugbon en ta ba se lore ti odupe bi olosa ko ni leru lo ni e je sare dupe lowo awon egbe pataki nla nla meji ni orilede Nigeria fun ami eye ti won wo sososo ti won gbele apostle Mustafa lowo bo dupe lowo yi nitori pe e recognize wa emi na inu mi dun fun gbogbo eniyan nitori pe e fi fe han loruko Jesu mo gbadura orilede Nigeria ile yoba ati gbogbo awon elegbejegbe e o ni baje loruko Jesu amen e je ti bere do awon atorise awon baba Nigeria baba association inu mi lopopo won fi ami eye won fi tami lore gbogbo kan won yi ni ose to koja ni won sele ma ko dupe mi o le ma daruko baba po pupo awon atorise won po ni o le de Nigeria so boje ki dupe lowo national presidency I want a bear. I told you say, in your chief good luck possible. Lati lua buja ni wanti wa. I want a national president for Baba Association. Mo wa badura. Lo ko Jesu ti nasati aye re atesu waju. Amen. Bakana mo dupa lowo chief Abiodun Lawa. I want a Southwest coordinators. Then mo dupa lowo chief Taufik Bankole Aremu. I want a Oyo State chairman. Ati gbogbo oloye egbe secretary all the members of Baba Association of Nigeria mo fi ope fun olorun ninu aye yin fun ami eye ti egbe wa fun baba sebi oba mo gbadura loruko Jesu Christi e ma sebi oba amen ise eyin adide amen a ko te sibe mo dupe lowo Oyo State Fiban Association. It's a noble association, and Modupala Wallon pay a recognize Isha Yonashayi Latifi Amiye Damilola Modupe Loru Kodjesu Tenati Egbe Soro Soro Kuneba Loru Kodjesu near your state Akinibugo Nigeria Modupala Wa or your state Fiban Chairman Alaba Seun Awodele Modupala Wa or Tobacola Olotu Tolane Ade Alade Laja Koma Lafe Olaya Kola Akitayo Tamasi Ode Lubadan
baba boye gala wa kola wole ladoke ori yomi amsat ati kende alade awone aberu agba a mudupe lowo gugu wa patapata ati awon ti mi le daruko mi le ma daruko loko kan sugbon mo dupe lowo egbe fiban ni egbe sorosoro ni Oyo State ati ni Nigeria loruko Jesu mo wa gbadura agbara Olorun alaye o ma je ki egbe yen ko tesiwaju loruko Jesu mo gbadura loruko Oluwa iwo to ngbo mi yi mo wi fun won loruko Jesu laarin egbe laarin ara laarin awon eniyan won ma da omo loruko Jesu won ma da omo loruko Jesu na eja kora sile e ma gbagbe mo nsoro nipa okunrin kan ta pe oruko re ni Joseph ninu iwe mimo ati ka opolopo nibe gbogbo ade la mo ohun ti o sele ninu aye Joseph kini mo nsoro npa e fun mo nsoro nipa eyin omo ologo eyin ologo omo ati eyin obi omo ologo eyin mejeji lani sase mommy ati daddy ise meji ni eyin ni number 1 lati ma so awon omo ologo e ma so isise won gbogbo igbese won e ma so e ma gbadura fun won ni ore kore nitori pe ewu nbe loko longe longe fura e ewu ni ni mo se gbadura gbogbo eyin omo ologo e ni so ogonu e ma fun won ni siti awon ona ti eyan le gba ti eyan le fi so ogonu e ma so fun won so mo wi pe leyin igba ti omokunrin yi to boyo kuro lowo iyawo Potiphar ti o ko sinu papesu to jade sinu ogo mo gbagbe pe obirin yo da kesibe o gbogun ti o gbogun ti gan ogun yen po abọ o mo je to wa nbe bo se gbogun to lo sewon o je mo pe odokunrin yen pada wa si inu ogo leyin igba ti Joseph ti lo si ogba ewon a pada gbo nipa iyawo Potiphar ati awon idile re mo ibe ni tan won pari si ninu bibeli but o je won pe ibe gangan ni tan Joseph ti bere to wa continue the guy continue flourishing aye e wandara igba ti o kuro ninu agba won o je pe ninu agba won ye papa o tun se tu sile fun awon eyan lati ma to awon eyan sona nigba tan ba laala ko je ki won wa ni inu okokun o tan mole fun won ele lo wa mu wo inu afin lo e mo ti abi lenu ju nigba ti won so be fun kabiyesi pe omo kunrin kan be ni ogba ewon tan daruko Joseph mo ro ko ma so pe won o fe ri ni abọ tayo tayo lo fi gba Joseph leyin na o de fi o ka o fi bo lowo o di prime minister ni ilu ajoji peri gadaya mo wa duro bi woli eyin omo ologoda o dara te ba le de duro emi so aso tere bi iwo ba gbagbo loruko Jesu ogun eyin ma jade iwo to ti so gona o ma ri ogun egba ko ta ba denu adura mo fe ko gbadura gidigidi ni oni ojo isini o la ma npe ni ojo ologo ta ma gba ogo pada ta ma da ogo pada ojo yen ma ni agbara e mura turgo mo pe loruko Jesu lone ani lone wa gba ogo e pada mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi larun ni mo se wa ipo ti mo wa yi o temi larun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lala ba se sun mo mi bayi mo fe so pe da won ti won ni gbowo sinu e mo mo sare gbowo sinu mi ni won ni ko lo bi layo won ni ami mo ja se bo sita ko nu sa n da mo ja dele to ibadan mi wa mo sa ni mi mi yo ko ti e ye mi mo sa lo si academy mo lo se scan ni no se ba so pe ah o ga o eyin kan le mo ko lo ni ipe o kan yo omo yen den mi 120 function to se ye ko function la saga wa ba sa so inu mi dun gba to wa ya mo lo si adoba to ti ya mo ti sai pada wa mo tun so le di pe daddy mo ma lala that is o pe ma worry layo lo ma bi ele kira oruwa bi wewe mo sara to God be the glory ojo ti ma bi mo even won kan pe oko mi ni pe
mo ti bimo sile lojo yen won wa gbe fun won wa so pe so n gbo won omo tuntun o ni mo n gbo won omo tuntun ko so pe o me niyan ki lo ja si ewi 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 lo ja si ki lo ja si ewi wayi o temi larun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o la la ba egbe leta ebe yen soke gbadura mi goke o gbadura mi goke baba fese ji gbadura mi goke gbadura mi goke o gbadura mi goke baba fese ji gbadura mi goke Baba,
mẹta ẹ sọ ẹ pín ẹmí mímọ ẹ sọ fún ẹlẹdùnwá rẹ olúwa jẹ kí àdúrà ní ọsẹ tẹwọ gbà ó yà àdúrà. ó mọ jésù ẹmí mímọ. ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o la la ba eyan omo logo e je ba mi sare sami bi oluwa ti be ti emi re wa ni wa ju oluwa eri ti emi duro o ya gba oko re Ogo mo re ma jade. Ati ohun elo apere ti o fi sise ohun elo irinse re e toju e mo ma gbadura mo de mo Olorun ma da Olorun ni oni yi irinse re ati apere gbagbo re bakan na la ma se anoti fun gbogbo e ni oni loruko Oluwa ti o da aye ati orun aye re ma fohun amen loruko aye re ma fohun amen eyin te wa ni Korodu ati agbegbe re e mura Ola ni ipade lani ma bere oloti mo ibi ti a ti se ibe la npe ni gbangba igbogbo police station open space yen ibe la ma wa ni igbogbo Ikorodu Lagos state o ma ni agbara Oluwa ran mi si opolopo eniyan ma mura sile e gbo mi dada kundede dara fun eniyan mo mo kaka daju eni to ran mi ni se loruko Jesu o ma be aye re wo amen mi o to ya bi lenu ni pe o to Oluwa ni ki ado iwo fura re lo ma get e lati le mu elerin dodo kan dani elerin dodo kan
funa re ni ko ra ko mu dadi je ko je to wa nu ke ko mo ba fo e toju e o la fi pade o lu afa mu ikoro aye re kuro ikoro igbeyawo yen ikoro ise yen o fe mu kuro o fe wu oso nto lu wa wi ni mo so fo ja mu ka pade bi o lu a ti be ti emi re wa ni waju oluwa eni ti emi duro aye re ma fo amen je ki baro ko wa lowo re mo fe fi number kan ko prayer lines ti a ma npe mo fe fi number kan ko la aro yi mo pe ni e mo fe pe awon number yen bi oluwa ti nbe ti emi e wa ne wa ju oluwa ti emi duro aye re ma fo eyin te wa ni abule egba e fara bale gbo ikede ye lagbara olorun isin akoko yo bere ni ago mefa laaro yo si pari ni ago mesan isikeji yo bere ago mesan o koja iseju meedogun a de pari ni ago mokanla e to ba ti ro olorun be ni ko ba pade nitori pe e ti mo bi ibe yen se ri e ja pe si meji ko ba le rorun bakana la ba se ni ojo Thursday mo wa gbe owo soke kiki ko gba boni lorun ko lu ayere andide o de madara fun o kono bayi sile fun ebe adura ati ibere ikene 070-4178-0219 ekeji 090-64-70-1734 bole kan si 090-64-70-1734 loruko Jesu kwari anugba send the message here sorry lay 080-820-8888 loruko Jesu kwari anugba amen o de madara fo yo ni ojo isimi to ba be send da mewa tabi ore re ko number isile abi don ba fi si olokan lati support the program yi abi iwo na fe dasi oro se oluwa to nlo lowo bi ti ikole boya fera cement fuwa abi o fera panu ni to lo ba fi si olokan to ba ni agbara iwo na fowo si olorun lo ni ile re ile baba wa ni e jajo fowo to po lati ko ile na loruko Jesu aye ra dide amen baba kan si eri e nigba to je okan na awon to ra pillar o to sele ninu aye e o le towo bo ise oluwa ko mo ri ise re ninu aye re loruko Jesu aye ra dide amen ile madara fun o amen ba bi si olokan ko number sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu aye ra dide amen dawo e bayi mo soro bi woli bi oluwa ti nbe ti emi e wa aye e ma fo amen ni olojo bi oni ate se wedding anniversary mo gbadura fun yin emi o mo tin da duo sugbe emi so fun o pe lati oni lo o ya lo tesuaju amen ya tesuaju amen e ma dara fun o ba ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko mu aye ra dide amen e de madara fun o amen leta ibere ati o to nlo fun irise re emi ya ti mo loruko oluwa ati gbogbo apere gbagbo won ni ki eje Jesu ko ma tun ninu e amen irise re dide amen leta ibere o ran sai e amen e ba sai e amen o sai e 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 Olorun gba leta re fa wa ni eri la be ni ori wa le se bi oba Jesu Oluwa wa any branches to ba ti so mo ninu awon branches wa mu leta re debe mu irise re debe won de ba anoint e eyin te wa London eyin omo se bi oba e gbera e lo si branch yin laaro yi e je ka anoint irise yin gbogbo branches wa Nigeria bakana be la o se e ma mura eyin te wa Dubai e mura sile branch yin bo ati America be ru adanu agagawo atabu peri da yaka mo so tele gbogbo eti to ngbo mi aye ra dide amen Jesu Oluwa wa amen can you send the cast of pe emi gaga let we come Igorodu la papo o ti ya baba se bi o ba wolu e gbe ra so ti alabara fire for fire open a crusade lele yi
ni o ikorodu o ya wa le ri kan e tun ya ya jade ma bo wa si mi so ja lagbara layi ikorodu fire for fire crusade wa na le ni na to gbe ogun ti e ninu ile ni mi se abi mi to tin taja o ya ina olorun e so kale fire for fire isoje mere Monday, November 15, titi wa Friday, November 19, ono yi. Ni gbagba gbogbo police station of space. Ki gbogbo road Ikorodu Lagos State. Sere lago merin irode lojojumo fojo mararun gbako. Oni soja paye ni. Apostle Dr. Simon Mustafa Jemi, Baba Shemi Obambo. Pelu ifami ororo yatu. Ati sure gbagba fun ni koji peyan to ba wa. Jesu re tira wa gbagba ni bi soja lagbara laye. Ajo ma Shemi Obambo.